wọ́n fẹ́ fi mí jẹ mufti mo ní a rárá èmi ò jẹ mufti o ò gbọ́. Mo ń gbọ́ yín dáadáa ni. Mi ò ń ṣe sẹ́kítírì. Ẹ sì wá ẹ̀fẹ́ jẹ́. Ìfẹ́ joyè. Akọ̀rọ̀wọ́n fún un lọ. Ìkẹ́ àti ìjẹ́kú máa lọ bá Anabiwa Muhammad lẹ́yìn ìgbà tí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba yẹn náà ló kọ́ wa wípé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe gbólóhùn ọpẹ́ náà ni kí èèyàn máa fi bẹ̀rẹ̀. Kullu amrin dhi balin la yubda'u fi ibil hamd fa huwa ajzam. Àyẹ̀mọ́yẹ riwayat ló wá. Àmọ́ inú ọgbà ẹ̀kọ́ la wà yìí, inú ọgbà tí kéwúdẹ̀ ti wù la wà yìí. Kódà inú ibẹ̀ náà ni wọ́n sin mímọ̀ sí torí ibi ni Mawlana Sheikh Adam rahmatullahi alayhi náà ni wọ́n sùn sí. Àdékùn kẹ́kọ̀rọ̀ kí ó máa bá wọn. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ìkẹ́gẹ́ fún Anabiwa Muhammad. Bàbá olóríire àkọ́kọ́. Àwọn èèyàn lè máa bèrè pé kí ló dé ta tí wọ́n ń pè Mawlana Sheikh Adam lólóríire àkọ́kọ́. Anabiwa Muhammad ló pè wọ́n bẹ́ẹ̀ torí Islam oore kan ni tí oore kan ò gbáwájú rẹ̀. Anabi ló sọ wá pé ká máa jẹ́ Mùsùlùmí látọ̀dọ̀ Anabi Ibrahim. Mawlana Sheikh Adam náà wá wórúkọ tó dáa fún gbogbo àwọ ọmọ wọn àtàwa tá a jẹ́ àrọmọdọ́mọ torí àwọ ò kí ń ṣe ọmọ àrọmọdọ́mọ làwọn jẹ́ fún Mawlana Sheikh Adam. Ọmọ náà nìyẹn. Akọ̀rọ̀kùnrin bàbá wa sọ wá ní Markaziyun adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìkẹ́ tó pọ̀ fún bàbá Mawlana Sheikh Adam. Bàbá Mawlana Mudirul Markaz tí Ọlọ́run ọba fi ọ̀rọ̀ sí lẹ́nu wọ́n ń sọ ayé sì ń gbọ́. Ẹni tí ò bá kọ́kọ́ gbọ́ nígbà tí wọ́n kọ́kọ́ sọ tí làákàyè bá ti padà sọ̀kalẹ̀ yóò mọ̀ pé tọ́ babaláyege alal haq wafil haq wayakulu alhaq qada iman da òótọ́ ọ̀rọ̀ ni babalágege máa ń sọ ní gbogbo ìgbà. Kọ́lọ́n kó wa wọlé Anabiwa Muhammad. Mawlana Mudirul Markaz ọba tó ṣe yín ní ìdùnnú fún wa kò ní káyín lẹ̀ báyìí. Kọ́lọ́n kó jáde yín pé gbogbo ayé tún fẹ́ gbóhùn yín. Gbogbo ibi tí ara fi tí máa jáde tí makharijul huruf tí ò lásídẹ́ǹtì yẹn àwọn èèyàn tún fẹ́ gbọ́ lẹ́nu yín. Wọ́n fẹ́ gbóhùn yín. Akramakum Allah sa. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah adúpẹ́ fọlọ́run àtọ̀rọ̀ ìkẹ́ tọ̀rọ̀ ẹ̀gẹ́ fún Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. A padà bọ̀ sí ìkẹ́ tàtọ̀rọ̀ fún Anabi yẹn tó bá lọ bá Anabi àwọn ará ilé ẹ̀ àwọn ìyàwó ẹ̀ àwọn sàábí ẹ̀ àtàwọn tí wọ́n tún gbaṣẹ́ lẹ́yìn ẹ̀ tó fi wá dórí bàbá Sheikh Adam. Radiyallahu ta'ala an. Kọ́ náà bá kọ́ bá a mú kẹ náà kọ́ bá a mú bá wọn. Ihun tí gbogbo ayé gbọ́ lẹ́nu bàbá Mawlana Mudirul Markaz àninú tí wàá máa ń dùn ní gbogbo ìgbà pé ẹ̀yin Ọlọ́run fi ṣàfà wa bàbá tún tún ayé wá sẹ́ ẹ̀yin náà lẹ́tún kọ́ wa. Torí inú wa ó máa dùn pé àáfà wa ni ò fi ọ̀rọ̀ pe ṣìnì ni ò sì máa fi ṣìnì pe ṣìnì inú wa dùn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa náà kọ́ la ṣàyàn bẹ́ẹ̀ Ọlọ́run ló fi wá mọ̀nà wọ́n máa kúnná lina tẹ̀díyà láwùlẹ̀ anihadana lọ. Toríjọ tí wọ́n fẹ́ mú kálukú lọ lè kéwú àníkìtì yàrúnjọ náà àwọn òbí wa wọ́n kàn sọ pé tọ́ kí wù bàbá láyé genikẹ́ lọ kéwú ọ̀ríjínà. Nígbà tí bàbá láyé jẹ́ tí wọ́n á ṣípò padà tí wọ́n sílé tọ́lọ́run lọ wọ́n wá rí àrólé tí ò sí kéwú ké tí ò sí kéwú wọ́ tí ò sí kéwú tọ̀ wọ́n fi ilẹ̀ fún wa bàbá láyé ge alékún ẹ̀mí gígùn àtàláfíà ara ọlọ́run túbọ̀ bá ṣe fún yín albarka ọlá Anabiwa Muhammad. Àwọn èèyàn ò tún ti jòkó báyìí torí kálukú tó bá ti di àwọn arú àsìkò báyìí wọ́n máa retí pé àwọn tún fẹ́ kéwú lẹ́nu bàbá láyé ge àwọn tún fẹ́ kọ́ mímọ̀ odò mímọ̀ náà ọlọ́run bò ní jógbẹ albarka ọlá Anabiwa Muhammad. Àti ìyá àgbò lórí sílsílà muhadara wa tuntun madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀ fún wa kọ́rọ̀ kí ó já ríyìn pẹ́sà. A ti sọ̀rọ̀ Mawlana Sheikh Adam ọ̀rọ̀ markaz ibi orúkọ mukararat. Ẹ wá máa ń tẹ ọ̀rọ̀ kan máa wá létí látijọ́ ta àti wàánu blue ni
ipe molana sheikh adam won ka kiri gbogbo le larubawa sa won lo masari won lo ordon won lo sudan won lo awon ilu to po to pe awon tunus maghrib akramakumullah won lo awon ilu ordon akramakumullah sa naam won wa mu template ipe bayi ni mo se fe je ki mustaqbalu de larubawa ri bi won se ya مستقبل دي لارباوا كو اكرمكم الله سا مستقبل كيو كيو تي مو في سين لون تي مو في سين لون اكرمكم الله سين لون كو ديالي بني دي لارباوا تي وا جادي الله اكبر اكرمكم الله سا مستقبل باو نا شي في سين لون بون شي في مون لون بون شي في سين لون اكرمكم الله سو اوني ان تي مو في مو جادي مبه بابا فون رارا وان ninu awon epo te ko wa baba se tira kan ti won pe ni min huna nasha'tu wa hakadha ta'allamtu hatta takharrajtu oropo ninu tira igan sa ti olorun ko jari pe mo mo pe te ba ti gboro baba yin e rerin na ninu yin o dun pe mo dupe baba to bi mi elomi o le fi baba re se faari alhamdulillahi rabbil alamin awana wan dupe pe to awana njo ma kewu yin baba lo masari loto awari pe markazi yi o jora won pupo pelu aziari koda lati bi hurufu oruko gan markaz azhar emi lo ni baba wa molana sheikh adam ti won lo kayoro ton lo masari ti won fi ri gbogbo kini mu mo ko fe gbe bere yen bayin akramakumullah sir ibere yen akramakun allah sir ida won ni allah akbar emi lo ni won lo masari ben sir a ko niye allah akbar o o ama emi lo ni won lo tan fi ri gbogbo nkan bayi mu allah akbar aha allah akbar en tan ri mu yen iye igba ti won lo ti won fi ri mu won lo ni 1946 Allahu Akbar 1946 akramakumullah ni won lo but won lo won ri kan na fe ri mu le kan na won pada tori ngba ti won lo yen baba ni pe a mi o fe lo joko son pe kan wa lo joko sile larubawa kan la wa keko nbe edan mi wo allahu akbar wi wa ti mo wa yi an lo ba lazari ni edan mi wo ke se fun mi ni ijaza wi pe mo da to allahu akbar mo le ko awon omo lu mi ni kiu ben edan mi wo ni gbogbo ona mawadu logawiya gbogbo logawiya shar'iyya shar'iyya allahu akbar gbogbo e warapata ijtimaiyya pata pata allahu akbar so azari de don wo nigba na akramakumullah that was 1946 so won gbe won fun won ni wasika ben pe wasika yi ko ma duro npo shahada akramakumullah babo wa class allah akbar lazari tira kan wa pe gbogbo awon to lo si azari lati jo tazari ti wa gbogbo wọn parapata lorukọ wọn náà kọrukọ wọn sínú tíra yẹn tí wọn dẹ jáde tí wọn tún kí ni ṣe bọ tí wọn kọrukọ bàbá rọdí allahu ta'ala anhu pípé inú àwọn tó wà bẹ́ẹ̀ni tó dẹ̀ já sí pé wíwá wọn tí wọn wá
won la papo lazari ni allah akbar kon se pe won wa nu judranu won wo class bi pe eyan wo class bayi o joko afa wa nko rara rara alhamdulillah alhamdulillah tira yen wa nle bi jamharatul azhariyin beni o wa nbe mo ni tira yen won si baba na manu awon azahira yin pe to won si won manu azahira ama ki se eni to lo kon se to joko lori maq'ad rara rara alhamdulillah ki olorun ki o jari baba pe mo soro kan pa baba laege awon yen o so awon yen wa o pe ah kini o ba wi ah sori yen akramakum allah awon yen o ma so pe ah akramakum allah kini o ba wi se baba re ni akramakum allah akramakum allah mo dupe lodo olorun alhamdulillah mo dupe lodo olorun alhamdulillah to ja si pe by accident ni bibi allahu akbar abiola lo ma nso oro yen pe accident by accident ni bibi by accident o ni bibi so o kan bare lodo eni to gba jade to je baba re abi ya re o ni ko se paro allahu akbar la ilaha illa allah ko se paro la ilaha illa allah ko de se sesa Allahu Akbar. Pe lagbaja bayi mo fe ko bi mi. La ilaha illallah. Abodo lagbaja bayi mo fe gba wa. Alhamdulillah. Adupe lodo Olorun. To ti mo emi nisin mo bara mi. Ni omo eje. Omo gangan. Lomo. Alhamdulillah. Tani o ba tun wu mi kin school. Adupe lodo Olorun. Alhamdulillah rabbil alamin. Alhamdulillah ale lo ni o le gbe baba re hanta ama dupe lodo Olorun awa gan ta n se omo bibi by accident to je npe by eko ni by kewu ni an dupe lodo accident ni e na Allahu akbar koron ki o jari pe Molana Sheikh Adam mo fi rin le gege bi oro te so fun wa ri pe awon afa wo ata awon sanfani lara won nile larubawa baba mo fi rin le be ان كان علماء كثير من النيجيريين والعرب لكنني اشكرهم وان ماتوا اشكر اهلهم مولانا شيخ ادم في هاي بي اوان ياتو سي الاجه فنونوله تو سي بي تو با غبا انفاني لودو انيكان كو ني في اتو اتو غو فني تو غوغو لودو ري ان ايبي ايتا في بيرين بي ني بي مولانا شيخ ادم báwo ni wọn ṣe wá sí láàrin àwọn afa tí wọn ṣàǹfààní lára wọn nílẹ̀ larubawa àtàwọn afa tí wọn kọ wọn nílẹ̀ wa ń bí. bẹẹni akaramakun lọ sí. àwọn afa tó kọ wọn nílẹ̀ wa ń bí mo dárúkọ wọn ní halkọ tó kọjá bàbá máa ń rẹ́spẹ́kìtì wọn wọn máa ń rẹ́spẹ́kìtì wọn gan-an. mo rántí mo àti jáde mo ti lọ Kánò mo wá wá mo ti di àfà nínú márkàsì ń bí bẹ́ẹ̀ ni kárọ̀kùn lọ sí àwọn àfẹ́sìn wa wá wájú yàrá kìíní ruwak níbẹ̀ ibẹ̀ la wà bàbá ò sọ ipá wọn ti dàáfà o wọn sọ kalẹ̀ fáfá wọn bẹ́ẹ̀ ni bàbá ńlá ti ga ọmbrẹ́là sórí bàbá wa ẹ̀sìn bàbá sọ́ọ́lù bẹ́ẹ̀ni ẹ̀sìn ni ó bí wa bàbá àgbà lọ́hùn bẹ́ẹ̀ni mọ̀lára ṣe kádà mo sọ̀kalẹ̀ lójú àwọn ọmọ kéwu wọn wọn wá ga ọmbrẹ́là sórí àfa wọn allahu akbar allahu akbar
afẹsin wa won gbaga fun won won joko Allahu akbar Allahu akbar ti won fi n soro Sheikh Adam wa radiyallahu ta'ala anhu Sheikh Adam wa she anakum la anakum la won gba won ga umbrella en le won lori be won gbe fun kan na mo ki won pe ban gale afa mi lori rara Allahu akbar Allahu akbar Allahu akbar won wa wa be ngba ti won tawon afesin wa setan awon afesin wa ni ah se gbogbo nkan yi o laana la ko elele yi Allahu akbar gbogbo kiwo to nke yi gbogbo kiwo to nke so so pe mi na ni mo ko e ni ile yi Allahu akbar mo mo kan ti mo ko e Allahu akbar Allahu akbar Allahu akbar awon afesin so be injo na ti aja mi di ba mi o le tun jeri mi Allahu akbar awon afa to wa nbi tan ba tun wa nbi wa jeri mi Allahu akbar foro ti mo so yi ki olon ki o jari pe sa naam akramullah oro te so yi o tun je ki aran ti oro te ti so fun wa on na ni pe in ti ma je ki omo kewu ko mo nti afa re ba nko ko si makiw dada ohun naa ni istihdar hubbul maallim kenyan fẹran afa rẹ gan tori to ba ti fẹran afa rẹ gbogbo nkan to n so fun e yio ma joko sinu lakai ọrọ te so yi o tumọ pe Molani Sheikh Adam won fẹran afa won gan ko si ohun ti won le bu won Allahu akbar afa Afa Omar Agbaji Agbaji Akramakum Allah Baba fun won lanti won Allahu Akbar Ku anti won gangan anti won omo ya omo baba O ya ma kalo lodo afa ni Allahu Akbar Eh pe awon nkan ti baba Molana Sheikh Adam se yi انها لكبيره الا على الخاشعين بابا gbogbo ori payi ko sele mo awon mo kewu o mo yaya fa won mo debi pe won feran re koda alaye ti omo kewu gan atafa ti won ti jo ndu yawo seri mo lana Sheikh Adam won wa gbe anti won won lo gbe fun afa won pe to e ma fe olorun si ni ki won se sori so inu e sori yen akramakum allah sa àwọn tó ti ṣaláyèsí wà nù wọn nínú àwọn ọmọ àmọ ẹnìkan tó kù tí gbogbo wa lè mọ là ń pè ní ìmọ́mù àgbàjì ìmọ́mù àgbàjì yẹn àkọ́bí ló jẹ́ fún anti baba akramakum allah lodo afa agbaji ninu le won won ma nje imam awon na je imam omo won yen tun a je imam allahu akbar allahu akbar ki olon ki yo jari pe àwọn jawa níbú ọ̀rọ̀ yìí ó pọ̀ gan tó jẹ́ sí pé tàbá ní ká máa sọ̀rọ̀ bàbá ìyó kódà ibi àlàkọ́ọ̀tì tá à ń ṣe yìí ibi máa di márkáàsì gangan àti ẹni tí mẹnu gba bí hádìrì rárá torí bàbá fúnra ara wọn odidi madrasa ni wọn madrasa tó jẹ́ sí pé èyí ó máa kẹ́kọ̀ọ́ lára wọn pẹ̀lú gbogbo harakat àti sakanet bẹ́ẹ̀ ni ibi tí mo fẹ́ jẹ́ ká tó fi ṣe wá láǹfààní nísinsà ẹ ti sọ̀rọ̀ nípa dàáìmù Risalat al-Markaz. Naam. Ibi ti mo fe lo nbe ni ibi ti Molana Sheikh Adam. Ti won ti ni natlubu an yakuna a'immatu masajidina ulama.
لأن العمى لا يقود العمى موافق سوري أئمة المساجد كني باباري تيوا في دا ربي تطل الأئمة والعلماء نيتوني بي أري بقوا هوا دعيم رسالة إم أن أبجكتز مركزي بقوا يعني باباشي شتو تيوني بي أسيري لا قولي نينو تيرا أري ني أوان كتا أري فوجو كباي أفعل لسي بي أئمة المساجد أفعل ربطة إما ربي تطل العلماء أئمة والعلماء كي يولون كو جاري بي tori baba lai geto ni awon ni secretary gege bi emi ko ni secretary emi ko ni secretary mo je oduwo kan odu kasa fun rabitatul a'imma wal ulama akramakum allah so iyan ani sininu mulasabasatu tarikhiya ni secretary lawon kan ma pe so o lo yanju yi mi o se secretary ti olon ko jari baba fe akrawo mi o de fe joye o gbo ah mo n gbo yin dada ni mi o se secretary eh si wa e fe je mi fe joye akrawo fun allah sa mo le wa nbe gege bi odun fa'al bi brain box amo mi o joye akrawo fun allah sa wa fa fi mi je mufti mon a rara emi o je mufti mufti agege san eh ile yoruba baba lo loro e je bi baba moni mi o je mufti akramakum allah sir so alhamdulillah awon nkan ti mo je yi be ni fun ra tolorun fi mi je allahu akbar oju oye ti eyan le ma wa ipo nfe je lo allahu akbar الله اكبر سو ايان ده تومي هنا نحن قوم اعزنا الله بالمركز فما تبتغين العزه من غير المركز اذلنا الله عارف اكلون يپره وا الله اكبر الحمد لله ابي اورو ربيتو يعني نعم اكرمكم الله سبحانه رابطه بني توري بابا لو سو نينو دعائم الرساله بني a'immatu masajidina rabitou ni nkan kan se pelu a'immatu a'immatu masajidina akramakum allah ulama akramakum allah akoko na'am oni awon oni awon eto nile yoruba lawon eto ti won ma nto pelu aje imam ani je imam eni awon eto yi babo ba won lo babo daru kan ma se lo bi won se nse nkan won kan ma se lo bi eni ti won ba yan ni imam ni ilu ko kan naam ko ma je imam we amma won le ma wa pe ki won ma se meeting apero apero kenu awon imam yen ki se imam nikan won darabita le fun akramakum allah rabitatul a'im wal ulama wal ulama akramakum allah afa wa le yoruba awon imma wa nle yoruba akramakum allah so iyen be oro po la be be ta ba to obo ki olon ta ba to obo ta ba to obo oro po nbe ama ama so ama so na ni ti oro ba tin wo be toro ba tin wo be nitori pe ان رؤيا رابطه الائمه والعلماء مولانا الشيخ ادم لوني بصراحه تي بي اوان اكرمكم الله اكرمكم الله كي اورانكو جاري ني فسا اهانكم الله ما بيري بيري رؤيا يا سي
tori enti mo temi gboye ti opolopo de gboye nibi da'imu risalati al markaz gbogbo oro yi daira ni to nlo to nbo lara islam tori pe ede laruba wa yen ko sibi to fe sise si o fe sise lara islam na ni gege bibi molana sheikh adam bi won se mu oruko markazu ta'lim al arabi al islam so ani ororo bitatul a'imma wal ulama ninu madil markaz ni tori pe ororo bito a le so yo kan sheikh adam ta ba de ti soro molana al marhum al alori a soro markaz nan ni mo fin bi loro isa akramakum allah Oh, ari pe mo. O ni pe fe wo be. A imma wal ulama. Wal ulama. Akramakum Allah sa. Markaz. Naam. A imma wal ulama. Akramakum Allah. Oh, bomi. Mo gbo yin dada sa. Markaz. Naam. A'imma wal ulama. Akramakum Allah. Rabitatul a'imma wal ulama. Wal ulama. Yolo ko jari pe sa. Oro ti oro pari sinu mejeji te mu yi. Ah o moro ti mo fe so. Oh, si mo fe so. Ọlọrun jari pe sa. O le so pe oro pari sibe. Ah, lakum Allah. Mo so iwa lo nbere. Ah, lakum Allah. Rawabitu to so gbogbo e papo. Ah, lakum Allah. Mo wa so fun e wi pe Markaz. Markaz. Al a'imma. Al a'imma. Wal ulama. Rabita. A'imma wal ulama. Akramakum Allah. En do ba to markaz lo to en do ba to rabito na lo to. Naam ni markaz. Akramakum Allah sir. A ri tori nkan kan dale. Naam. Mo so nigbati a bere wi pe baba nlo won lo gba awon mo. Naam. Nile awon afa. Nile awon imam bi pe e momo yin wa e je ko kiu kini won se Allahu akbar Allahu akbar rabitatul a'imma wal ulama eyan le bere le loke Allahu akbar eyan bere ile foundation lati le akramakum Allah البيت لا يبتنى الا على عمد ولا عماد الا اذا لم ترس اوتاد اذا لم ترس اوتاد اكرمكم الله سر سو اوان اورو رابطه الائمه والعلماء او تي بوس سيكندري ماتا الله اكبر او تي بوسي سيكندري ماتر او تي بوسي سيكندري ماتر اكرمكم الله توري بي واو كو كيونا كو تو دي امام اكرمكم الله اكرمكم الله هو ني مركز الائمه مركز الائمه والعلماء او تو وا كان رابطه الائمه والعلماء ولا يجي اللهم ني كاين لي واي سو taba soro rabita na won ti je imam na so moni yoruba yoruba lawon eto bi won se nje imam lapejuwe mo fe mo lapejuwe ni o wọ́n á ní imam naibuli imam wọ́n á ní afa tafsir láwọn ọ̀lú kan so àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn
bí wọ́n ṣe ń pín ìmọ́mù jẹ nìyẹn. Àwọn ibì kan wà wọ́n jogun ìmọ́mù ni. Wọ́n jogun ìmọ́mù ni. So lágbájá jẹ ìmọ́mù tó bá kú wọ́n á wá ọmọ ẹ̀ ó mọ o kò mọ o á jẹ ìmọ́mù. Orí pọ́ délẹ̀ kejì. Àwọn ibì kan wà wọ́n ń gbé ìmọ́mù yẹn kiri ni ni pé òkè báyìí lápá kìíní àjẹ ìmọ́mù ẹgbẹ́ ibi àtúnyíkan wọn ẹ̀kẹta àyíkan wọn ẹ̀kẹrin àyíkan wọn má ṣe ń ṣe ń jẹ̀bù. So bí wọ́n ṣe ń ṣe ètò yìí bàbá ò bá wọn dá sí. Má jí iná lè nu sí dáfẹ́ láàrú. Ọmọ kún náà sáré kí ni. Àwa balẹ̀ jẹ́. Ẹ ṣàmọ̀ ọmọ wa. So àwọn yẹn wọ́n ń jẹ ìmọ́mù yẹn bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ló fi dénú ra bítà. Ní Ìbàdàn lápèjúwe wọ́n ń jẹ ìmọ́mù àmọ́ kò ń ṣe àwọn máa ń tò ní oyè yẹn wọ́n máa jẹ́ tẹ̀léra wọn àfa àgbà àfa tẹ̀síìrì àfa kínní oyè yẹn wọ́n ti mọ̀ bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ ara wọn ta ló kàn kó tó wá kan ìmọ́mù. Níbẹ̀ wọ́n ń fi ìmọ̀ jẹ́. Níbi tàwọn tá a sọ yìí tí wọ́n máa ń rotate ìmọ́mù kò mínì pé èèyàn gbọ́dọ̀ jẹ́ onímọ̀ kó tó jẹ oúnjẹ tó bá kan lé wọn. Wọ́n á kàn fa kalẹ̀ ni. Sóhun lọmọ tó kàn wọ́n fa jáde. Wọ́n fa jáde. Ó mọ kéwú kò mọ kéwú. Ó mọ kéwú kò mọ kéwú. Ó ń wé láwà ní lọ́ntì ẹnu. Wọ́n bá ti wé láwà ní fún. Àwọn ìmọ́mù yẹn. Àwọn náà máa ń kun bí oyin. Bẹ́ẹ̀ni wọ́n ní ò máa ṣe ámì kú lòlẹ̀ àṣìjáde tẹmu otu ámì kú lòlẹ̀ àní ámì tẹmu otu ámì. Máa máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àmọ́ bàbá ọjà wọn yàn ẹ mọ́ ọmọ yín wá kí n kàn kéwú. Rárá. Allahu akbar. Tó bá wá kàn tó di kínní wọ́n á fi ìmí sí àwa náà adé bá àwọn ìmọ́mù kan tó já sí pé afàlọ́wọ́ amọ́sàláfà ni. So wọ́n jẹ ìmọ́mù wọn bẹ́ẹ̀ bàbá ò lòdì sí wọn bẹ́ẹ̀ tí ń bàbá ṣé bákan láṣà ń ṣe tí gbogbo ẹ fi ń létò wọ́n ti ń ṣe bọ̀ kì í ṣe pé mo yọ pónpó ti torí pé ta bá ṣàkíyèsí lẹ́ni tó bá ka ìtàn dáadáa a rí pé àwọn kan
kimuni tawa nabi bata nabi wa muhammad sallallahu alaihi wasallam to de maka ko yo po npo ti won اسلم تسلم اسلم تسلم تسلم يعطيك الله اجرك مرتين اكرمكم الله فاوان كني لوتي تو سند يان سي ما تو سند سي نجاشي ات ما تو سند سي مكويكس بي اسلم تسلم يعطيك الله اجرك مرتين اكرمكم الله فان ابيت فعليك اسم الأريسيين الله أكبر حفظكم الله ورعاكم شكو كما دالي روكو دانا روكو تيكمبو يكوي أما بابا يوان دا أما بابا يوني بيديا يوان أما بابا يوني كفيري يوان oni bidia ton mo na le kiu ti won ran e ti won ran wo lo le kiu ala wa ka tun ni ka peran ka na be soke allah akbar in pe e bo ni ka e bo kin lo mi won gbogbo yin to ra won imam won se be saudi won se fe ri bi ton ti peran gbogbo le larba o le ri bi ti imam ti peran imam adugo wa masari o ri bi odun mewa ko peran idiri ko lowo ti o fi ran ni ah ko peran awon ta jo wa nbere won jeri so ko lowo to fe fi ran ko lowo ni o de lowo awon to fe ra fun won ti yo kilo lahma won ti yo kilo en to gbe wa fun nu so mo ha ko babo yo kon po ti won awon kan tan pe ni shirku yi na ki se shirku inu won ati oye won ti o ka gbogbo lu oyinbo awon ara lu oyinbo ni e fe ri bi tan tin peran ah tomo mi o to ba ri to ba se kini o le polopa to ba re je lasan to ba re je o le polopa wa kọlọ ja ni pe sa ni masari in te yan fi ma mo pe won peran le ya ni pe te ba ti denu ona le won e jeran bayi won o si lewo mo won wa le ma ro ni te ba ti koja nbe obe won o se lenu le won ni obe won o se leni e e bo ni yen na se bo ni yen so bo se akramakumullah sa bo se ri ni e in ti agboye ni bi dawun ina ni pe molana sheikh adamu won se dagoru won si daleru awon nkan ti baba fe change mimo na fi change pe to se be yin se se re e fun wa lomo yin ta ba ti konkeu ti imama ba ti kan le yin awon ti won de yi won fe koyan keu ben ilewe ni tori ko so nje mbi keu toro o si ni yonu pupo allahu akbar ni di keu awon fe farakin iyonu yen allahu akbar ja dasi nursery and primary school so nursery and primary school arabic kini ma kokan won ni arabic omo to ko tafiz ti won se omo to ko ti o le fi kiwu yen ko fi salaye nkankan bawo lo se fe gbo nkankan yi ohun fun re ko le gbo nkankan yi won fe loru ola ti mo lana sheikh adam lo amo fe toru ona ti baba lo ara baba ni kaddarta aisha ban al-islam ya samad me ba lo kawo goru awon munaja ko da ko ni fe dale ke o le baba lege so
awon wahala to wa ndi eni kon fe farakin Allah but a fe jeun e ono so ma gbe mi kuro loju ona so awon nkan ta nso be ni sir dakun ohun ni ko ma to tori ona po be ni sir na mo ndo ba to e kale dada akrafo Allah so ibi ta mu ni bi ti iyen na ni pe eko baba fe ko won ni mimo kan mo islam dada ki won de gbe de larubawa ki olorun ki o jari pe sa ohun ni o mu wa lo si bi awon tira ti molana sheikh adam ti won se e ti ba wa soro lori pe gbogbo mu korarat ta nlo ni markaz nbi lati tahdiri ti te yo fi jade salisu sana wimbi tawji baba ni won se ele to je awon kutubu turath to le baba n se sharih wa won ba wa shalaye ade mi pe yo yi omo won da la hasa akramakum allah won summarize won summarize opolopo awon kan de bi wi pe gbogbo awon tira yen opolopo n foju wo wi pe tira pere pere pe se ba won tira pere pere pe pere be leni leni ni alam al-arabi naam ko si eni to baze ari mahapo ko si sile kewu to ti baze ari meni sir nyo ta zari ti wa azari lo ngba ajo azari won ti fo di di ogorun odun ngba ti won tun si waju na lo tun wa allahu akbar awon so azari po kakiri ikan ni wo apo na mo so pe eh a n gbe oye markaziya a tun gbe azhariya a tun wa la wa si waju dada waju ti mo po repete akawo Allah sir ko ti se to bazari ken mo ba de be ohun ni ibe ibi oro na mo lo pe awon kutubul ilori al-nafat so awon tira tan wa se yi mo se lawon awon mabuthin azariyin men ninu ogba nbi won wa nbi won wa nbi awon kan ti wa won ti lo men awon kan ti wa won ti lo ti won ba ri tira baba awon tira tan wi men ama joko ti ni mo so fun awon tira yen ohun la wa n pe ni tira pelebe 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 doctor toha abukrisha allah yarhamu o gba tira lowo mi tira ti baba se lubabul adab ohun lo ko wa ni magister ni sanawula ori lubabul adab bi ti bo lana sheikh adam o gba o ti mula alkiyama ni se amomo ti yande fun ko file oni man al muallif moni ustazi wa sheikhi lára nǹkan tí baba kojọ sínú lubabul adab táwọn ń pè ní tira pẹlẹbẹ pẹlẹbẹ so lubabul adab akramakum allah sir èèyàn ò lè ká kó dá lójú kan máa sọ̀rọ̀ adabul jahili adabu asrul abasi kan máa sọ̀rọ̀ amawi kan máa sọ̀rọ̀ asrul hadith akramakum allah sir kó wá lóhun orí nǹkan kan kà mbẹ kódà àwọn nùsùsù tí ò sí létí ń bí téèyàn ò ní rí nítòsí ọlọ́hàpọ̀ ọ̀nà bàbá wọn ṣàjọ wọn mú àwọn kò sí ẹni ọmọ kọmọ lọ́wọ́ markaz tó bá ká tó bá délẹ̀ lárúbá kó wá lọ fèsì ìdánwò alhamdulillah ko wa fail ara abi ti o ba moju to lati bi awon afayan ma bi ni pe nbo lo ti kewu allah mujarrab men emi o kewu le laro wa anakum allah but mo ni awon to kewu le laro wa allah mo de nlo men mi o le se kin ma lo akramakum allah bẹ́ẹ̀ sì tún máa lọ bí iznillahi ta'ala pẹ̀lú ògo ọlọ́run anakum allah.
mo ni awon kan ti mo n ba pade nbe so iyen o je eyo kan ninu awon kin be ni ma wa duko kan ninu ma ju tan se ni kismo sanawi abi mo le pe ni toji to ko si kan to se foju kere ko si ma da kan teyan le ro seyin e ti so fun wa ri lodun kan te wa ni odun ta wa ni sanawula ni kule aloga robi alaziari e de lasiko gba ta pari exam e wa ni to gbogbo eyin te wa ni kule akokan kini awon ma da te gbori te ba pade ninu jamia emi wa nowo pelu awon maya mi ta jo wa ni kule aloga robi alodun na mo ni ah ilmu loga yi a gbori mo ah e tun wa wo yin pe ta so mo nton se se bo ka qira'atu dalilu qira'ati almushaf lo gbe ko lo wo pada mo ran se si nigeria dalilu qira'ati almushaf yi san tadiri latin lo ni markaz nbi gbogbo nkan tin bembe to isajoji gbogbo awon hanjara gbogbo awon sifatul huruf makharijul huruf oni babati la khas qoda won ya diagram e sibe ona ni baba ni mo fe je ke ba wa salaye dada mukarraratul ilori abi muallafatul ilori awon eyan o mo bo se wuwo to koni di ka salaye fun akramakumullah oro ti doctor abukri sa so nigba to wa gba tira na nigba to wa ka tira yen to won so pe allah irhamu mo ni won ti pada sodo olohun mo won so pe ya maulana limadha lam nudrik sha'wahu oni la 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 gharwa wala ajab liannakum darastum fil jami'a wa huwa darasa fil jami' wa laysa dhakaru kal unsa to darasa fil jami' na'am o ya to si darasa fil jami' jami' la wan wo ta boni ibi ta maulana shekh adam ti kewi akoni wa laysa dhakaru kal unsa akramakum allah so bo se ri niyan ki olorun ki o je ka ri baba maulana shekh adam ko ba foriji won baba alayege koran ko jari yin pe awon inta ati fe gba ti to pelu halcon ibere odidi merin ni abere ni emi pelu gbo olorun ti o ba tun di halcon to nbo ah ni suru arakunla sori leni akramullah sa mo fun yin leni tan arakunullah arakunullah mo fun yin ay awon tan wa tan joko naam ma da won lohun arakunullah kin lobe lo bere to ba fe lo maulana shekh adam e ti soro npe won ka won manu awon azahira awon ori pa ti won ni nbe atawon bi won se ba won afa se awon opolopo e mo won tawo o mo won rara awa ba aseku ba aseku bo die die won shekh abdul baki ki olon ki o forijin won shekh abdul baki ha ohun yen naam o wa ni talib o sese jade allahu akbar o sese jade o nsise lazari nigba ti baba wa o wa gege bi muwazzaf ngba na o wa gege bi muwazzaf la ilaha illallah but af matarkiya azari pelu ipo allahu akbar òun ni a máa ń rìflẹ́kìtì lára gbogbo iṣẹ́ tó ń ṣe so yẹmi pẹ̀lú ẹ a máa ń sábà sọ̀rọ̀ ó máa ń pè mí tó bá ti rí mi mọ̀lánà so bó ṣe òun ni aminu la'am fún mẹ́jìmá albohosul islamiyya so ó mọ bàbá dáadáa o mo baba dada so ki si fi oro won sere e ti daruko ashekh abdul baki fun wa e ti soro a doctor abdul wadud shalabi
Only a bit in Lonnie Bian Biddy. Sorry, Jack and Tunley can see a crammer from a loss. You want my Afifi? Very sir. I don't come along. Doctor Afifi. Ahmed Afifi. Sayyid Al Afifi. A crammer from a law. Move back to me as Afifi. Now. Oh, won't ye? Igba ti o fe jade ben sir to nko dama basu e fun doctora akramakumullah sir lo pade baba o pade baba so baba awon o wa ju awon bere si baba ma to ju awon beere si baba lori ibeere yen je monu basu to fe kodama fun page e akramakumullah sir baba ni a ibe yen ko lo ba lo ibi ibeere eyin eleyi lo ye ko ti saju eleyi allah akbar eleyi lo ye ko ti saju gbogbo nkan ti baba a so fun yen men gbogbo e wa yonu gbogbo e lo yonu kini fun koran jari pe sa oni only awon isharat ati irshadat ti baba fun ohun na ni won don duro si lori lajna munakasha ohun na ni won ni ko to se munakasha lori ohun na ni won so fun wi pe tira yi Allah otoko lote ta fun ni tawfik azari lo te bi tawri wa tawsin baba lo fun ni gbogbo kin nkan to lo yen so koda ko gbagbe number room baba ni atlas hotel ni atlas hotel ko gbagbe number room yen o so pe maulana sheikh adam oni usturatu zaman enu eni mo ti kokko gbo oni usturatu zaman wa mawsu'atu dahr nitori a lo interview ni baba na ni won ni a lo interview e nigba tori mo ni miawi mo sha ni ke lo interview e nigba miawi o wa ni sheikh adam o koja afa to yen pe iyan le ma foju wo pe to ba je sin pe won lo jomo le larubawa ni koni ni won ni ni akranu abeni ti won jomo fi gagbaga ni asiko won ki olorun ki o jari pe sa e ti fun wa ni na musa ju ti Dr. Abdul Baki ati fuani ti Dr. Ahmed Afifi Ahmed Afifi ena ona kwada ni tarqiya to di Aminul Aam di Aminul Aam ni majma'ul buhus al islamiyya naam ati soro Dr. Abdul Wadud Shalabi Abdul Wadud Shalabi akramakumullah sir ati Abdul Rauf Shalabi Allahu akbar Abdul Wadud Shalabi oje أمين العام لجنة العليا للدعوة الإسلامية سو أوني أما شترا دادا بوتو أوري باباني mi o ko gbọn o re ti mo pe won ki se pe boya won sumara won lojo ori baba ma sagbe je ama ko si nkan ti baba se ni tira wani elo emele fun wadud shalabi injo ti enbe ni injo ti mo nlo si mosari nlo daura beni that was 1986 baba di di pe iya odo wadud shalabi mo ti e gbodo dodo e na tori ohun ni aminul aam tama tama lo ma se sharaf lori dora so ani pe gba awon kini ko fun
koda wọn ni kí n fún ní ọ̀gẹ̀dẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ni kò sọ gẹ̀dẹ̀ lọ́dọ̀ wa lọ. Kò sọ gẹ̀dẹ̀ lọ́dọ̀ wa lọ. So mo wa irú bí wọ́n ṣe close síra wọn nìyẹn. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Adupe. Ìgbà tí mo ń lọ yẹn. Ticket mi ti o ti pe iye a o ku oṣu kan ko pe iye a ko collapse ngba yen won ma nfowo ko kini ni mo wa ohun lo je ki n tete lo temi ṣáájú àwọn tí àjíjọ fẹ́ lọ mo tètè lọ torí kí tíkẹ́ẹ̀tì yẹn máa kó máa expire sí sọ́wọ́ mi ìgbà tí mo dé ọ́fíìsì ẹ̀ lọ́wọ́ kó tíkẹ́ẹ̀tì àwọn ti nàìjíríà dẹ̀rẹ́ wọ́n ti fi wálẹ̀ yìí pé àásanwó ara tíkẹ́ẹ̀tì kò mọ̀ ẹ́ pé wọ́n kí n ka nǹkan lójú ọ̀kan jù à bí mo ṣe tó fa dúró yọ báyìí lọ́wọ́ kó tíkẹ́ẹ̀tì jẹ́ ọ pé gbogbo tàzákìrì àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ sẹ́ndì ẹ̀ ni a máa sẹ́ndì ẹ̀ sí Indonesia a máa sẹ́ndì ẹ̀ sí Malaysia láwọn ìlú tán ti wá ń ṣe dáwọ́ra yẹn then a máa sẹ́ndì ẹ̀ sí Senegal máa ní àwọ̀ orí tíkẹ́ẹ̀tì ni fún Nàìjíríà ò ní hazù ni ó ní lákùn hals allah but ẹ̀yin taraknakum ẹ̀ndùkùn fulus dáwọ́lá gẹ̀níyà tẹ́tfà lẹ ìtàzákìrá dúnà ayé mashakawa látàbí àná mọ́nílá Money Anna Money Anna bi teklifati yani bi teklifati bahidho yani dafana muqabil tazkara yani okay money lazim tadfa tazkirati ó níwọ̀ nìkan ni mo ní rárá mo lé mi nìkan kọ́ mo lé àmọ́kànlá ìhìnà kẹtìrì yáà náà ṣàrà àbọ̀ ìhìnà ṣàrà ló bá ní òkè kí n lọ kọ́ lẹ́tà sí sheu lazari torí nǹkan kan ò lè jáde àfi pẹ̀lú lẹ́tà oníkan kọ́ lẹ́tà yẹn sí sheu lazari ń bá dìde lẹ́gbẹ̀ẹ́ nínú ọ́fíìsì ẹ̀ náà ni o ìgbà yẹn wọ́n wà ní mẹ̀ṣíkà àtijọ́ ó wà ní masjidu hussein so mo bá bẹ̀rẹ̀ sí kọ́ kíní yẹn lójú rẹ̀ náà ti ń wòye wàláì ní 1986 akramakumallah ká lè mọ̀ pé ó ti wà ń lẹ̀ ti pẹ́ ni ó wá rí i pé hatu mi torí alhamdulillah ọlọ́run fún mi ní hatu alhamdulillah ó wà nínú àwọn nǹkan tọ́lọ́run fún yín hatu o alhamdulillah ọlọ́run ọjẹ́ nkọ̀kọ́ púpọ̀ alhamdulillah ẹni pé emtata kharajta
من أين؟ من أين؟ موني من تخرج فين؟ وين تخرجت في الأزهر؟ لا موني لا الله أكبر. أنا تخرجت في الأزهر لأول مرة أزور الأزهر. أزور الأزهر. الله. أنا أوكي أوكي. بوشك با خطاب. خطاب يعني. بوشك با خطاب يعني لو باكو كنيسي. يو ساينس إلى كنان. والله. الحمد لله. أو با جادي. الله. 1000 Egyptian pounds. إيه من 1986. والله. Any call, contact your Lord Daura. Look by 1000 in Nigeria. Wa. Now, Alfa Shazili, along for the Alfa Oba Alfa Alfa Depate 1000. Bobo, one thousand. Omo Nigeria ni sha la firi agba moho so gbogbo nkan yin nisin o nfi han bi Maulana Sheikh Adam iun ti won gbe kale fun gbogbo America si ta ma je hatta yawm al qiyama ah tolon si wa ni kan yin na sekun walhamdulillah walhamdulillah alhamdulillah ibi ti mo fe lo nbe baba ibi awon oro te so yi mo fe kuro ni bi madil markaz mo fe wo hadiru e die awon kankan sa a fe mo boya odo baba na ni e ti ko ni tori latoju aye Sheikh Adam na ni awon markaz nbi ni won tin se ifadun won lo si Azhari ti won wa ni mukhtalaf al kulliyat ninu atan wa nbe ngba na Maulana ni soro won se ifadun won na lo si Azhari won se tele o court loju aye baba na ni baba o ti e fe dasi mo baba o fe gba miniamo awon minia ti won gbagbe yin awon mi n fẹ fẹnu bùtán pàtó but àwọn bíi ọlọ́run kò fọrùn kẹ dr ọlágúnjú hamid ọlágúnjú bẹẹ àwọn bíi. Alfa Usman. Olosun Allah yarhamu. Olosun Allah ko fo nke. Awon bi Alfa Yunus. Alfa Yunus. Yaqub alaka tawi. Yaqub akta Allah yarhamu. Allah fo nke. Awon bi Usman Mufti. Okay. Okay, Ogun. Sheikh Hamza Abdurrahim. Abdurrahim Hamza. Abdurrahim Hamza. So I wanna last go on. Along for along ko jekari on kwe. Amen. Osi baba imamo yo. Ambe. Allah. So along for on kwe. Amen. So I want one yi. Ni time one. O padà di pé mí ní àgé bàbá ò fẹ́ gbà mọ́ bàbá ò tiẹ̀ gbà mọ́ ẹni tó bá lọ lẹ́yìn ìgbà tí mo wí yìí tó jọ Markaz òun ló ṣe jùhúdù ara ẹ̀. Majhúdù ṣáksí
جهود شخصي وني عوانيا لعوانيا لو نواف الله كرامكم الله سيد until باتي مدي الحمد لله باتي مدي مولو أزاري مولو باوان جوكو wọ́n dẹ̀ fi hàn mí gbogbo mi láfà àwọn onítọ́ntọ́n kéwú lọ́fẹ̀ẹ́ àtàwọn tó wà lórí kéwú nafakọ̀kásọ̀ nafakọ̀kásọ̀ àtàwọn tó wà lórí gbogbo yẹn wọ́n fi hàn mí wọ́n dẹ̀ sọ iye wọn ṣé o lázàrí tí mo bá ń tó wà ń gbà yẹn sheikh tontori sayid tontori òun ló ní kán lọ gbé wá wọ́n gbé wá wọ́n dẹ̀ ka iye gbogbo wọn àtẹni tó wà lórí nafakọ̀ hasọ àtẹni tó wà lórí nafakọ̀ bohus àti àwọn tí wọ́n ń fún lọ́fẹ̀ẹ́ mo wá ṣí padà now al-fatih lima oglik mo si pada olorun de ni pe kin si kin ri si alhamdulillah rabbil alamin ni gba yen 2003 kenida gobiri 2010 eh gobiri abi ben so ina àwọn tó lo minna bohus bẹ́ẹ̀ni wọ́n pọ̀ àtàwọn míì wọ́n pọ̀ bẹ́ẹ̀ni sà tó lo minna bohus bẹ́ẹ̀ni sà káwọn fún wa so kí ọlọ́run kí ó járe pẹ́ àlàyé mi tún jáde lára àbèrè tí mo bèrè yìí àmọ́ nǹkan kan lè ń ṣe fún wa mo wá fẹ́ jẹ́ ká mọ̀ bóyá ṣé bí bàbá mọ̀lánà sheikh adam bí wọ́n ṣe máa ń ṣe fáwọn ọmọ mọ́rákàsì tó wà lọ́hùn-ún gbà náà nìyẹn torí tẹ́ ẹ bá ń bọ̀ abiyama mọlánà mudiru markaz wọn máa ń pẹ òtútù máa dà wá láàmú mọsàrí wọn bá kó àbó ní kí wọn bá kó dání àwọn tájọ wà lọhùn máa jẹrìí mi kò sí gàrí lọhùn wọn bá gbé gàrí àpò méjì àní ẹwà ti nàìjíríà ń bì fàṣùlíà fúlù àwọn kí ló wà wọn bá wa gbé ẹwà nàìjíríà babaláyege wọn wàá pa ògúfe wọn wàá bá wa dín wọn yàn ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan ló jẹ́ rántí nínú oúnjẹ tẹ́mi máa ń mísì láyé ní oúnjẹ nàìjíríà wọn náà lọ̀gẹ̀dẹ̀ wọn wàá bá ara ọ̀gẹ̀dẹ̀ dòdò wọn tún wàá gbé dání bàbá wàá dìde wọn àní mú lẹ́yìn aṣọ tí wọ́n wọ aṣọ òtútù nìkan wọn àní jẹ́ńbẹ́ wọ́n wá ní tọ́ akínwòmí gbà lágbájá níbẹ̀ lágbájá níbẹ̀ lágbájá níbẹ̀ lágbájá níbẹ̀ lágbájá níbẹ̀ á wà á yóò wà káàdì gbogbo wa tí a bá tún wá ń lọ wọn sọ pé tọ́ àlùmọ́jírí lèmi náà o inú owó tá ń fèmi náà lèmi náà ń tẹ́lẹ̀ jọ ọ́yá ìwọ́gba £100 tí n bá lágbára jù bẹ́ẹ̀ lọ yín ṣe bẹ́ẹ̀ fún ẹ o ìwọ́gba £200 wọ́n wá mọ bí kálukú ṣe rí nílé àwọn ẹlòmíín ní nǹkan tí wọ́n máa fi ránṣẹ́ sí wọn àmọ́ babaláyege mọ àwa tá a léèyàn tí ó fi nǹkan ránṣẹ́ sí wa àwa tí wa máa ń yàtọ̀ lọ́tọ̀ ní tí wọ́n fẹ́ bèrè nísìnyí kọ́ ló ń jẹ́ àárí àlàáfíà yín lò pẹ́ ó wà nínú ẹ̀mí wa o a sì lè gbàgbé bí n ṣe ń sọ gbogbo àwọn ẹgbẹ́ mi tó kù náà wọ́n tún máa jẹ́rìí a lè gbàgbé láti 2011 bàbá ń ṣe títí dọ̀la ni o kódà wọ́n dé láti amẹ́ríkà kan wọ́n tún mú jákẹ́ẹ̀tì wá fún mi wọ́n fún gòbírí náà wọ́n tún fáwọn èèyàn wọ́n rántí wa ṣé bí mọ̀lánà sheikh adam náà ṣe máa ṣe nìyẹn akramakum allah kọ́lọ́n jáde yín pẹ́sà anakum allah anakum allah inna allah la yudhi'u ajra al muhsinin kọ́lọ́n jáde yín pẹ́sà. O ní bí bàbá ṣe ń bá ọmọ kí ó kọ ọkàn lò. Tèmi lè yàtọ̀ sí tiẹ̀.
tẹni kọ̀ọ̀kan ó yàtọ̀ tọ̀ síra wọn. Bí lásìkò yẹn báwọn àsìkò yẹn ṣe gbà. Wọ́n ní bàbá ṣe ń bá ẹnì kọ̀ọ̀kan lò. Bàbá lè má di oúnjẹ dání. Torí lórí mínírààlì orin ọ̀pọ̀lọpọ̀ wà. Bàbá ò ní di oúnjẹ dání fún wọn. Wọ́n ń jẹun. Bàbá lẹ́yìn pé bàbá ò ní di oúnjẹ dání. Àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó já sí pé bàbá lè ṣe fún wọn. Ẹ gbowó nǹkan báyìí, ẹ bá mi ra nǹkan báyìí tí bàbá bá fẹ́ jẹun. Bàbá fún wọn jẹ níbẹ̀. Èyí tí mo mọ̀ dájú nìyẹn. Wọ́n di oúnjẹ dání. But àsìkò tẹ́yìn ń wí yìí, ó yàtọ̀. Àsìkò yẹn kò sí mínà fún yín. Èmi ni mo mú yín tẹ pa. Torí Nàìjíríà dùn lásìkò tẹ́ni á wá lọ. Èmi mo mú yín tẹ pa pé ẹ nìṣó. Ẹ lọ sọ́hun. Ẹ rí nǹkan tẹ́ ń fẹ́. Allahu akbar. Alhamdulilah. Ari. Alhamdulilah. Kọ́rọ̀ kí o jẹ́ yín pẹ́. Àmì àmì. Bàbá ti ṣàlàyé fún wa. Bàbá láyégé lára ẹ̀kọ́ tí máa ń kọ́ lára wọn. Ọjọ́ tán bá fẹ́ pe àpè máa ránpà wọn làwọn sì nǹkan wọn ó tún wá wá ọ̀nà fún bàbá wọn Mọ̀lánà Sheikh Adam. Ọ̀rọ̀ òun jẹ́kẹ́mi igun. Irun tí bàbá máa ń sọ fún wa ni pé ìnáma nùtí àìmọ̀kùn lè wá jìí là lánà orí domínkùn jẹ́sà án wà láṣọ̀kọ̀ rọ̀. Gbogbo àwọn tá a jókòó yìí kò sẹ́ni tí bàbá láyégé mú ní tipátipá wípé ẹ gbọ́dọ̀ wá sìn mí. Àní tí bá ṣe ń sọ̀rọ̀ yìí náà bàbá ni wọ́n tún sì ń sìn wá. Kọ́rọ̀hún kò jẹ́ àrí pẹ́. Ọlọ́run ò ní ka yín lẹ̀ báyìí o. Odò mímọ náà ọlọ́run ò ní jẹ́ ògbẹ. Ìyẹn akarawa fún mi lọ. Mo ń kọ lára bàbá ni. Allahu akbar. Ṣé ẹ ti ní nǹkan tí ń sọ? Kọ́nà kó bá foríjì bàbá Mọ̀lánà Al-Alori. Bismillahi kulu Allah. Rahim kulu Allah. Ahad Allahu Samad. Lamin Lamin Yunadi Olamin Yakun Lahu. Bàbá Mọ̀lánà Mudirul Markaz. Ọlọ́run bò ní gbọ́rọ̀ lẹ́nu yín. Ẹ̀yin náà lè máa ṣe. Kò sì ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Albarka Ola Nabi Muhammad. Ola Ali Ilafin. بسم الله الرحمن الرحيم إلى في قريش إلى في مرحلة الشتاء والصيف فليعبد رب هذا البيت الذي أطعم من جوع من خير ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلاً